tàbí onípa ni o kò ní ní ìsinmi ọkàn ó dìgbà tó bá ṣe. Nípa bẹ́ẹ̀ tẹ́ bá rí ẹnìkan tí ó jẹ́ wípé ó ń yàbàrà sí ibòmíràn tó ń ṣe nǹkan míì tó bu Ọlọ́run ní ọlá kù, nǹkan méjì ló lè ṣẹlẹ̀. Yálà Ọlọ́run ò pé tàbí Ọlọ́run pé ṣùgbọ́n kò sọ ìpè àti gígàn rẹ̀ di dájúdájú tó lè ṣẹlẹ̀ nìyẹn. Ká tó tẹ̀síwájú ẹja dókè lọ́nà torí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa lónìí, ó ṣeé ṣe kí oògùn ọmọ bá mi jáde lára mọ́mì lé pé tó ṣé kìí ṣe pọ́ ọmọkùnrin fẹ́ gbé ẹja dókè lọ́nà ká tún gbádùn orin bàbá wa yẹ wa. Òkúrò mi o, ẹ má fi gbé wa ayérayé ológo jẹ́. Ìyẹn tó kúrú láyé. Ìyẹn tó kúrú lónìí o, ẹ má fi gbé wa ayérayé ológo jẹ́. Jámọ́ títí láyé yìí jẹ́ láyé jámọ́ títí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ òkè láyé jámọ́ títí láyé yìí jẹ́ kí láyé jámọ́ títí láyé yìí jẹ́ kí láyé jámọ́ títí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ òkè láyé jámọ́ títí láyé yìí jẹ́. Aráyé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé, ènìyàn ẹ wá gbọ́ kàyéfì nínú ìjọ. Iṣẹ́ Olúwa lèyí ni àbí iṣẹ́ ara wa? Òtítọ́ ọ̀rọ̀ ò sí mọ́, irọ́ làráyé ń fẹ́, òdodo ò rí bí ìgbà o. Ẹ̀tọ́ ti gbanú ayé, ó ní kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́, kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ fún láyé jámọ́ bí tí láyé yìí jẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Kristẹni Ìgbàanì. Kí láyé jámọ́ bí tí náà kú láyé yìí jẹ́ o. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni orin èmi àbúrò yín ọ̀rẹ́ yín náà ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́. Mo dẹ̀ tún lè sọ pé àbí sọ̀tà yín mo jẹ́ èmi yìí sọ̀tà yín. Akànjọ́ sọ náà ni ká lè débi tó yẹ ká dé, ká lè débi ìsinmi. Oní ìkan bọ̀ tàbá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. Bíbélì sọ nínú ìwé Mátíù, ó ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyìn àti àjàkálẹ̀ àrùn, kí ló tún kù tí ò ti mọ́ ṣẹlẹ̀? Ó yẹ ká ti mọ́ múra de bíbọ̀ Jésù o. Àbẹ́ẹ̀rí ni wọ́n ní a fẹ́ dá headquarter padà sí Jerúsálẹ́mù, ṣé gbogbo ìyẹn ò ní túmọ̀ sí ọ? Tó ẹ káàbọ̀ padà. Èmi àti bàbá mi ìránṣẹ́ Ọlọ́run alààyè tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ náà ni Pastor Isaac Fakunle tí ìjọ The Apostolic Church, àwọn náà ni wọ́n wà lórí ìkàlẹ̀ lónìí. Ẹ rí i pé mo sọ fáwọn àwọn ará lé pé ìjókòó tèmi fẹ́ dàbí pé ìjókòó hot seat ni. Bàbá wa nínú Olúwa, ìbéèrè mi báyìí ni o fún àǹfààní gbogbo àwọn ọmọ ìjọ àti àwọn pásọ̀. Àwọn kan ti sọ pé ó dàbí pé pásọ̀ ni wọ́n rán ọmọkùnrin sí o. Wọ́n kàn ń gbó, ó kàn fight, ó kàn dojúkọ àwọn wòlíì, àwọn pásọ̀, àwọn evangelist ni. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. Ibi tó bá ti kàn mí màá mú tèmi ń bẹ̀, ibi tí n bá ti nílò àtúnṣe màá tún ṣe. Ká tó lọ sórí àwọn ọmọ ìjọ. The body of Christ as of old, they are one. Both the pastor, the evangelist, the apostle, the bishop is still the same body of Christ. Are they one today? Àwọn ohun tó ń ṣẹlẹ̀ lóde òní ṣé bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìgbàgbọ́ nígbà yẹn nìyẹn táwọn èèyàn fi ń wá nú ìgbàlà. Ṣé àwọn ìránṣẹ́ Ọlọ́run a máa gbógun tira wọn gbà yẹn náà? Àwọn Peter, Paul, Jòhánù, ṣé wọ́n wàásù lòdì síra wọn gbà yẹn náà? Ṣé wọ́n parọ́ mọ́ra wọn? Ṣé wọ́n sọ pé ò gbọdọ̀ lọ sí ọ̀dọ̀ lágbájá? The body of Christ that encourage the people to come into the Christ. What they see in the body of Christ as of old, that encourage them to give their life to Christ. Can we still find it in the body of Christ? Thank you very much.
You see, when you study the scriptures, in Acts of the Apostles chapter 2 verse 42, the Bible says, and they stood steadfast in the apostles' doctrines. That is the key. They stood steadfast in the apostolic doctrines. That means the problems of dichotomy, division, and things like that originated from the interpretation many people are giving to the Bible today. But in the olden days, they all agreed on the doctrine of Jesus Christ as preached by the apostles. They agree on the doctrine of Jesus Christ. See? And because of that agreement on doctrine, there was no division among the ministers by then. Because the focus is Jesus. Their focus is the resurrection. Their focus is the second coming of Jesus Christ. Those are the three things they focus upon. They are preaching Jesus and the power of his resurrection. And they are proclaiming his second coming. That is why when you study the scriptures, they do not have time for trivialities as many people are doing today. No, they are focused on Jesus Christ. They are focused on the teachings of Jesus Christ. They are focused on the return of the Lord Jesus Christ. So there was no room for them to be diverting to this or that. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti rí nínú Bíbélì, èèyàn ní gbogbo wa, láàrin àwọn àpọ́stélì náà, èdè àìyedè wà. Fún àpẹẹrẹ, ẹ wo Bánábà àti Pọ́ọ̀lù. Nígbà tí wọ́n jáde lọ fún iṣẹ́ ìhìnrere, wọ́n ní Bánábà sọ wípé ká mú Máàkù dání. Pọ́ọ̀lù ní rárá. Èdè àìyedè wà, wọ́n ní èdè àìyedè náà pọ̀ débi wípé wọ́n láti ya ara kúrò lọ́dọ̀ ara wọn. Ṣùgbọ́n wọ́n tún papọ̀. Máàkù, òní Pọ́ọ̀lù wá sọ wípé kán tètè fi ránṣẹ́ sóhun torí pé ó wúlò fún òun fún iṣẹ́ ìhìnrere. Wàhálà tí ọ̀pọ̀lọpọ̀ wa ní lónìí, ó ní wípé gẹ́gẹ́ bá a ti sọ ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, kò sí ẹ̀mí àìlèdáríjì ọmọnìkejì tinútinú. Lóde òní mọ́. Eléyìí ló wá mú wípé ọ̀fọ̀n ti tọ̀sẹ̀ kọ, kólúkúlùkù kó ya kọ́ ẹ̀kọ́ ẹ̀dá níní. Àwọn Yorùbá ló mọ̀ ń pòwe wọ́n ní ọ̀fọ̀n ń bò bá tọ̀ sí gbẹ́gìrì. Olúkálùkù á kó ẹ̀kọ́ ẹ̀dá nítorí pé ọbẹ̀ ò ṣeé jẹ mọ́. Ṣé ẹ rí ẹ̀mí àìnídáríjì yẹn? Òun ló fà á tó fi tí nǹkan fi ń pín yẹlẹyẹlẹ mi ò lè bá lágbájá ṣe. Mi ò lè bá tàmẹ̀dọ̀ ṣe. Ọ̀tá mi ni lágbájá. Ọ̀tá mi ni. Ẹ gbọ́dọ̀ bá rìn, ẹ gbọ́dọ̀ dé chọ́ọ̀chì ẹ̀. Ìsí, ohun tó ń fà á nìyẹn. Tó bá ṣe pé gbogbo wa, Olúwa kan náà là ń sìn, bí àwọn àpọ́stélì tó jẹ́ pé ẹ̀kọ́ kan náà la dì mú. Jésù kan náà là ń pè. Jésù kan náà tá a sì ń pè yìí, òun ló ń padà bọ̀ wá mú gbogbo wa. Kò gbọ́dọ̀ ṣe jẹ́ kó rí pé báyà lágbájá, mi ò fẹ́ rójú ẹ̀, lágbájá, ìjọ rẹ̀ ò dáa. Rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Jésù Kristi ó ní ìjọ ó ló dàbí àgọ́ ara wa yìí. Olórí ìjọ tọ̀run. Tó ní oríṣiríṣi ẹ̀yà lára. Ọwọ́ wà ńbẹ̀, ojú wà ńbẹ̀, etí wà ńbẹ̀, ẹsẹ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn yẹn ló ń ṣiṣẹ́ pọ̀ kí ara tó lè jẹ́ ara. Ẹ̀bùn tèmi ó yàtọ̀ sí tiyín nísìn. Ẹ̀bùn tiyín ó yàtọ̀ sí tẹni tó jókòó tiyín. Ṣùgbọ́n gbogbo wa yẹn ni Ọlọ́run pè. Ẹlòmí ojú ló jẹ́ fún ìjọ, ẹlòmí etí ló jẹ́, ẹlòmí ọwọ́ ló jẹ́. Ìgbà tá a bá da iṣẹ́ ìránṣẹ́ wa papọ̀, ìgbà yẹn ní ògo Ọlọ́run tó lè búyọ. Ìyẹn ló jẹ́ kí Jésù péde jẹ́ wípé bàbá ṣe wọ́n lọ́kan. Gẹ́gẹ́ bí èmi àti ìwọ ti jẹ́ ọ̀kan. Abájọ Jésù sọ nígbà tó fẹ́ máa lọ, ó ní bàbá èmi ò gbàdúrà fún gbogbo ayé o, ṣùgbọ́n àwọn èèyàn yìí tó fún mi. Ẹ ṣé bàbá wa. Èyí ló máa mú mi padà sórí ọ̀rọ̀ yín. Ẹ má bí mo ti sọ lẹ́ẹ̀kan pé inú ò ní bímọ mi nílé o.
ẹ mọ̀ pé mọ́mí wà nínú ilé inú wọn bí wọn lónìí pé àwọn àtọmọ wọn ọmọ wọn náà ní ọmọ àti bàbá ló wà lórí afẹ́fẹ́ lónìí tó èyí ló máa mú mi lọ sórí ìbéèrè yìí fún àǹfààní àwọn tó wà nínú ilé. Ó túmọ̀ sí wípé according to what you said, they agree on the doctrine of Jesus Christ. Okay, which means the doctrine we are practicing today, does that mean we have diverted from the doctrine of Jesus Christ? And which, if that is the case, it means that the body of Christ, so-called the body of Christ of nowadays, they are the cause of the problem and disarray of the members. Bẹ́ẹ̀ni, ẹ má jẹ́ àpàwọ́rọ́ tara wa jẹ. Oríṣiríṣi ẹ̀kọ́ ló wà ń ta báyìí. Kò rí bẹ́ẹ̀ láti jọ́. Kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lónìí tó jẹ́ wípé ńṣe ni wọ́n máa dorí Bíbélì kodò. Fún àpẹẹrẹ, ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan. Ó ní Bíbélì ní kí ìfẹ́ ara kó máa pọ̀ sí i nítorí náà ó yẹ máa fẹnu kóra yín lẹ́nu. Ẹ máa bára yín ṣe lọ. Ìyẹn kì í ṣe ìfẹ́ ara mọ́, ìyẹn ti di ìfẹ́ ara. Ẹ ó sì wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí wọn ò ní bá àwọn èèyàn sọ òkodoro òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn á ní kán má bàa sá lọ. Bẹ́ẹ̀ òtítọ́ kọ́ ló lé àwọn ènìyàn, irọ́ gan-an ló lé àwọn ènìyàn. Ohun tó fà á nìyẹn. Torí tí bí wọ́n bá lọ lógún ọdún. Ọjọ́ tó tọ́ gbàgbéra ló bá bá bó ṣe rí nìyẹn. So now bàbá wa ó túmọ̀ sí pé fún ìfẹ́ Ọlọ́run láti ṣe ìfẹ́ Ọlọ́run nínú ìrìn àjò wa lọ́dún yìí iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe nù. Dáadáa. Torí tí àwọn ọmọ ìjọba ń gbìyànjú láti ka Bíbélì láti ṣe ìfẹ́ Ọlọ́run, àwọn tó yẹ kó tọ́ wọn sọ́nà láti darí wọn sí ọ̀nà Ọlọ́run láti ṣe ìfẹ́ rẹ̀ gan, àwọn ló máa yí Bíbélì sí odò. Bẹ́ẹ̀ni. tó ó wá túmọ̀ sí pé ní irú ìkórìtà báyìí fún àwa Kìrìsìtẹ́nì òde òní kí la lè ṣe láti ṣe ìfẹ́ Ọlọ́run? Ṣé ìyẹn túmọ̀ sí pé kí àwọn ọmọ ìjọ káwọn fúnra ara wọn wá Kristi rí fúnra ara wọn ni, àbí kí wọ́n nígbàgbọ́ nínú pásítọ̀ tó ń wàásù fún wọn? Torí àwọn kan ti fún àpẹẹrẹ, mo ṣe wàásù kan, mo wàásù nípa ìyìnrere ti Matthew tí Jésù wípé ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí. Mo wá wàásù yẹn pé Jésù ló ń pè wá, ó ní èmi dúró sẹ́nu ọ̀nà èmi sì ń kànkùn, ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn fún mi. Ó túmọ̀ sí pé kì í ṣe pé Jésù ń fi tipátipá wọnú ayé èèyàn, Jésù ò tipátipá wọnú ilé èèyàn, ṣùgbọ́n ó fọ́ àfẹlẹ́bù fún ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn fún. Mo wá ní Jésù ní ẹ wá sí ọ̀dọ̀ mi o pẹ̀lú ìnira ayé yín, ó ní àjàgà tèmi rọrùn ẹrù mi sì fúyẹ́. Mo wá wàásù yẹn pé ẹ yé lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa tún di ẹrù kún ẹrù yín. Ẹlòmíà ní wàhálà dé báwọn níbi iṣẹ́, ara ni òun, nǹkan ò lọ dédé, kíní kan ò ṣe kíní kan, pásítọ̀ wòlíì ẹ gbàdúrà fún mi, evangelist ẹ gbàdúrà fún mi. Ìgbà yẹn làwọn míì tún ní pé ẹ̀mí Ọlọ́run wí pé arábìnrin kan ní wòlíì yẹn ní kóun lọ withdraw gbogbo owó lákàntì òun, pé tóun bá ti dé yàrá kóun wá tẹ́ aṣọ funfun sílẹ̀ lẹ̀, gbogbo owó tóun ní pátápátá yẹn tóun ti withdraw yẹn kóun wá dà sórí aṣọ funfun yẹn, kóun wá dó sórí ẹ̀, kóun wá wà ní òwò bí Ọlọ́run ṣe dáhùn, kóun wá gbàdúrà gbogbo owó yẹn, kóun wá pààkì ẹ̀ pẹ̀lú aṣọ funfun yẹn, kóun dì sínú láìlọ́n, kóun gbé wá, òun á wá lọ bá a pín níṣòro bá yanjú. Mo wá ní Jésù ló ní ẹ wá sí ọ̀dọ̀ mi, ó ní tí ẹnikẹ́ni bá ṣàìsàn nínú yín lọ sọ́dọ̀ àwọn adarí, àwọn pastor evangelist kan gbọ́wọ́ lé ọ lórí, kan gbàdúrà fún ọ kó níwòsàn. Jésù ní ọ̀fẹ́ la fi fún yín, ọ̀fẹ́ ni kí ẹ fi fún ara. Ní wòlíì bá sọ pé báwo ni wàá ṣe mọ́ wàásù pé kán má lọ sọ́dọ̀ wòlíì mọ́, báwo ni wàá ṣe wàásù pé kán má lọ sọ́dọ̀ pásọ? Mo ní mi nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ohun tí mò ń sọ ni pé kí àwa ìránṣẹ́ Ọlọ́run ká introduce Jésù sí àwọn èèyàn yìí. Tó bàbá wa nínú Olúwa, ìbéèrè mi wà nìyí. Tó 2018 la tún ti mú yìí, ìrìn àjò míì la tún ti ń rìn yìí. When the body of Christ has diverted from the doctrine of Jesus, how do we go about this journey? How can they remember the people that are tired? A lot of people are tired. They don't want to go to church anymore. Some people are sitting at home. They do not want to partake. In fact, I have seen so many people who have said, I do not want to go to African church again because of what they are saying.
somebody come to me and said, evangelist, ṣé kí n ṣe pé owó lẹ́yìn náà pè church yín? Mo nígbà